gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ní báyìí o pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì. Owó yín ní méjèèjì. Owó yín ní ọkọ̀ yín ní sáà tá a wà yìí báyìí. Ṣùgbọ́n kí lẹ nílò láti ṣe? Kẹ́ ẹ dáhùn ìbéèrè mẹ́wàá. Kẹ́ ẹ má fi ohun èdè míì kú èdè Yorùbá. Kẹ́ ẹ dẹ̀ mú nǹkan yín dáadáa ló bá tán. Lẹ́yìn kẹ́ ẹ máa gbọ́kọ̀ lọ. Kẹ̀dẹ̀ mú ẹ máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan lọ́dọ̀ ni ó ti tọ́ kò sáwọn kan láwọ̀ ẹ̀pà. Tẹ́ bá wà ní 1,100,000 wálẹ̀ tí ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá a máa fún yín nílọ́po owó lọ́nà 2 lẹ́yìn ètò. Tẹ́ bá wá ṣe àmúlùmálà èdè o kẹ́ wà ní 10,000 a máa ní kẹ́ máa mú yẹn lọ kẹ́ fi yẹn ṣe owó ọkọ̀ àbí kẹ́ fi repo sọ́kọ̀. Tẹ́ bá yarí délẹ̀ o kẹ́ ní rárá o ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yìí tó kù o ẹ bá ṣe ń dáhùn owó yín a máa gbé pẹ́ẹ́lí lọ sókè. Ẹ̀yin mo rí wọn ní orí ìkànnì X tí wọ́n ń pè ní Twitter tẹ́lẹ̀ tí wọ́n kọ síbẹ̀ wọ́n wá fi sí pé ní agbára Ọlọ́run ẹ̀ ń gbàwẹ̀ lọ́wọ́ báyà bí. mi ò ń ṣe mùsùlùmí. Báwo lẹ ṣe kọ́? èdè mi wà ń bẹ sómi ẹ̀ nílé mi yọ sóyè. Dúró fi fọkàn yẹn lẹ̀. Nǹkan tẹ́ kọ́ ni pé ẹni ní ọdún yìí pé ó wù yín kí ẹ ní ọkọ̀ tiyín. Bí mo ṣe rí ó wọ ojú mi mo wá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ mo fi àtẹ̀jíṣẹ́ sí mo kọ sí pé tí ẹ bá lè wá sí orí ètò Masoyinbo tẹ́ jẹ 250 pé mo máa fún yín ní ọkọ̀ náà tí ẹ bá fi èdè míì kún èdè Yorùbá ṣùgbọ́n ẹ ti sọ báyìí. Oyè Ọlọ́run gbogbo nǹkan màyò lọ́lọ́run. Ṣé ibi tó ṣe sí ni wípé tẹ́ ẹ̀ bá tí ì sọ èdè míì báyìí yàtọ̀ sí èdè Yorùbá pẹ̀lú tẹ́ ẹ sọ yẹn kẹ́ ẹ tún wà ní ibi tí mo ní kẹ́ ẹ wà yẹn 50,000 màá sì fún yín lọ́kọ̀ yẹn. Ó sì wà lọ́wọ́ yín báyìí àti pé ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ló kọ yín? Orúkọ mi ni Segun Akinyemi. Níbo lẹ ti wá? Ìlú Èkó. Ọmọ bo ní? Ọmọ Èkó. Ọmọ Èkó ní? Níbo lẹ ti wá lÉkòó? Ìpájà Ayọ̀bọ. Ìpájà ibẹ̀ ni wọ́n bí yín sí. Màmá bá yín wá? Bẹ́ẹ̀ni. Wọ́n ń gbàdúrà látàárọ̀. Kí lẹ fẹ́ fọkọ̀ yẹn ṣe gan-an tẹ́ bá? Àti máa gbé lọ́bi iṣẹ́ náà ni. Iṣẹ́ ò lẹ ń ṣe? Mo ń ṣiṣẹ́ pẹ̀lú ilé-iṣẹ́ kan tó ń lo ìmọ̀ ẹ̀rọ láti fi fowó pamọ́. Wọ́n lo ìmọ̀ ẹ̀rọ láti kì í ṣe wípé ilé ìfowópamọ́ gangan ni wọ́n ní pàtó. Wọ́n dàbí alátìlẹ́yìn fáwọn ilé ìfowópamọ́. Owó wà lọ́wọ́ yín. Ẹ dúró ẹ̀yin tó. Mo ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ ṣe bẹ̀rẹ̀ ẹbí yín wà níbí. Ojú owó lẹ ṣáà ń wo wojú. Ó ká yín lára. Ṣé tẹ̀sán yẹn ló ká yín lára? Mo dẹ̀ mọ̀ pé ẹ ti máa gbáradì gan. Mo ti gbáradì. Ó bá ní kò bàjẹ́.
ìyá mi owó sì kì síbẹ̀ èyí tó sì wà ń bì téèyàn bá fẹ́ rọkọ̀ èèyàn ò ní ra eléyìí tó máa kàyàn láyà ni. Ngò jẹ́ gbẹ́kẹ̀ lóhun kan lẹ́yìn òru kọ́lájẹ mo dúró lé Kristi àpáta ilẹ̀ mìíràn ìyọrí ló jẹ́ mo dúró lé Kristi àpáta ayérayé ilẹ̀ mìíràn ìyọrí ni. èmi gan máa jẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ eléyìí ló bá yín wò lèmi ò rọmọ bíkún omi bá dé ikú omi Masoyinbo lẹ́wà báyìí. ṣùgbọ́n kò lè tó yẹn agbára Ọlọ́run. a ti réyàn tó wá sórí ètò yìí rí tí ó jẹ ẹgbẹ̀rún lọ́nà rárá tó jẹ ẹgbẹ̀rún lọ́nà ogójì ẹgbẹ̀rún lọ́nà ogójì ṣùgbọ́n tí àwọn èèyàn sọ wípé mi ò ṣe dáadáa sí tó dẹ̀ ti ní bí ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta báyìí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ń fún àti wípé àtìléyàn tó wá sí orí ètò Masoyinbo tí ó ti di ẹni tó níyàwó tó lọ́kọ táwọn míì rí ní òkè òkun tí wọ́n sọ pé mo fẹ́ràn ẹni tán ti fẹ́ mẹ́ta tí mo mọ̀ tí wọ́n ń sọ fún mi tí mo mọ̀ àtìléyàn tó wá sí Masoyinbo tí ò níṣẹ́ tó jẹ́ wípé wọ́n á pè wá pé ẹni tó wá yẹn wọ́n fẹ́ fún iṣẹ́. àtìléyàn tó wá sí Masoyinbo lánàá tí wọ́n sì wá fún mi lẹ́bùn tán wá síbí nígbà tá a gbohùn sílẹ̀ lánàá tí wọ́n kó aṣọ lóríṣiríṣi wá nítorí wọ́n ń kọ́ à ń sọ fún wọn ní bọ́n ṣe wá tán sọ nǹkan tó ń ṣe àwọn èèyàn lọ síbẹ̀ tán lọ ń bá wọn dòwò pọ̀ táwọn èèyàn tán tó wá bá mi máa tún sọ fún wọn pé ẹ lọ bá ẹni báyìí ṣùgbọ́n wọ́n wá kó aṣọ fún mi pé wọ́n fi dúpẹ́ ṣùgbọ́n kì í ṣe nǹkan tí ẹ bá ṣe níbí iye tí ẹ bá mú lọ níbí ló ṣe pàtàkì ju ẹ̀kọ́ tẹ́ kọ́ àti nǹkan tó máa bí fún yín lẹ́yìn ètò ṣùgbọ́n ẹ ṣe dáadáa ẹ fọkàn balẹ̀ ọkọ̀ yẹn ò tí ì lọ. ok tún fẹ́ jábọ́. mo ní ó yé mi. ọkọ̀ yẹn sì wà ń bẹ̀ fún yín ẹ sọ ṣùgbọ́n mo sì filẹ̀ fún yín pé ọkọ̀ yẹn sì wà ń bẹ̀. tọ́ ẹ jẹ́ ká àtúnyẹ àwọn ẹ̀kọ́ ọ̀fẹ́ àwọn èèyàn tó ti fún yàn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ tó ń wá síbi tí wọ́n ń gba ẹ̀kọ́ ọ̀fẹ́ kì í èmi fún yàn o ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń fún àwọn èèyàn lẹ́yìn àti àwọn oríṣiríṣi ìrànlọ́wọ́ táwọn èèyàn ń rí gan tí mi ò mọ̀. Masoyinbo ti kọjá pé mo wá síbí mo jẹ̀bùn ó ti di pé wọ́n á ranra wa lọ́wọ́ àwọn èèyàn rí ìrànlọ́wọ́ lóríṣiríṣi mo mọ̀ pé ẹ máa rí ìrànlọ́wọ́ lágbára Ọlọ́run ọ̀nà máa là fún yín gbogbo nǹkan máa dáa ẹ máa lọ́kọ̀ ẹ ti sọ Ọlọ́run ti gbọ́ ó sì wà ń bẹ̀ ní ti Masoyinbo ṣùgbọ́n àmọ́ bóyá ẹ máa gbọ́ fún ọ níbèrè. ìbéèrè 552. ẹ jẹ́ o 552 ó dáa mo ti gbọ́ kí ni. Yorùbá bọ̀ wọ́n ní ẹmu ẹ kì í ṣé ẹran bíi ọ̀rẹ́ ni ṣe àpèjúwe ọ̀rẹ́. Ọ̀rẹ́ jẹ́ ẹran ẹlẹ́gùn lára. bẹ́ẹ̀ni. ó fẹ́ fara pẹ́ ìwọ̀n eku. bẹ́ẹ̀ni. ṣáyà yín já ni.
ẹ wà nú ẹ̀mí. ẹ wà nú ẹ̀mí ó dáa ó yá. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-lé-mẹ́rin. 924. Sọ ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn rẹ̀ jẹ́ dòrémí. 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 Kò wọlé. kò wọlé ọ̀rọ̀ méjì nìyẹn. kò wọlé ṣé kí fún yín lẹ́yọ̀kan. Bẹ́ẹ̀ni. àtijọ́ ṣe mọ̀ pé àtijọ́ dòrémí ni. Àtijẹ́. dòréré nìyẹn. màmá ṣe mọ̀ kan ẹ wà nú ẹ̀mí ẹ̀mí ò ẹ lè máa ṣe méjèèjì pọ̀. ẹ̀mí mímọ́ ni mo fẹ́. dòrédò. ọlọ́run alágbára. dòréré. ara kò lè ṣiṣẹ́ mi o olùgbàlà gbé mi wọ̀. àti bọ̀ dòrédò. ṣùgbọ́n à ń wá dòrémí àtijọ́ dòrémí. tí ẹ bá lọ sí ilé ìjọsìn ó máa ní ètò kan tó máa ń ṣe nílé ìjọsìn tó jẹ́ wípé wọ́n ní a fẹ́ ṣe kinní kan láti lè ẹ máa rí gbàlà ẹ máa rí wòsàn ẹ máa rí dáǹdè ìsọjí dòrémí. ó di méjì àbí Yorùbá máa ń sọ pé kinní kan ò sí wọ́n wá ní kinní kan ló wà wọ́n ní ò sí wọ́n ní pamọ́ ló wà. àṣegbé dòrémí ó di mẹ́ta ó kù méjì. dòrémí àṣekún dòrémí mo ó kẹyọ kan. àṣejù. dòrédò. dòrédò àṣelà dòrédò. dòrédò. wọ́n ní adìyẹ ìrànà. kì í ṣe wọn àgbébọ̀. kì í ṣe wọn àjẹgbé. kí ni àjẹgbé? àjẹgbé. dòrémí. ẹ ṣeun. àmín. ó yá. Kí ni Yorùbá ń pè ní téńté orí àjà? téńté ìgbéraga dé o. ìgbéraga dé o. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? òǹkà mo ṣe mọ̀ pé ìgè téńté yẹn òǹkà yẹn ẹ sọ fún mi ṣùgbọ́n ẹ ní sùúrù. Okòóléní-ẹ̀ẹ́dẹ́gbàrún-lé-méjì. 922. Bẹ́ẹ̀ni. Kí ló sọ? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Ó dáa. Ọ̀dà. Ọ̀dá. ọ̀dá. Tí ó bá sí nǹkan lẹ̀, tí nǹkan bá dá. Kí ni ọ̀rọ̀ míì fún? Màá fún yín tẹ́ bá sọ ọ̀rọ̀ míì fún. ṣé ẹ mọ̀ ni? ẹ má sọ̀rọ̀ ṣé ẹ mọ̀? ẹ mélòó náà ti ràn ẹ̀ẹ̀kan ẹni sùúrù. ọ̀dá. Kò sí nǹkan lẹ̀. ọ̀dá. Ilẹ̀ gbẹ. Kí ni ọ̀rọ̀ míì fún? bóyá lásìkò òjò tí òjò bá rọ̀ wọ́n á ní àwa lásìkò ọ̀dá. Kí ni ọ̀rọ̀ míì fún? ìyàn. ìyàn. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. ẹ ní sùúrù ẹ lọ sílé ẹ̀kọ́ gíga. Bẹ́ẹ̀ni. Níbo?
ìlú Àgọ́wòye. Àgọ́wòye. Ṣábẹ́òkúta ni yín ni. Ẹ lẹ́kọ̀ọ́. Ìpájà Ayọ̀bọ. Kí lẹ lọ kà ní Àgọ́wòye? Ìṣàkóso òwò. Ìṣàkóso òwò. Ìṣàkóso òwò. Ó dáa. Nígbà lẹ ṣe tán? Ọdún 4 sẹ́yìn. Ọdún 4 sẹ́yìn. Kí lẹ wá ń ṣe látìgbà yẹn? Mo ṣe àgùnbánirọ̀ fún ọdún kan. Lẹ́yìn àgùnbánirọ̀ mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Fún ọdún kan. Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nílé iṣẹ́ tí wọ́n ń ran àwọn? Ọdún tó kọjá. Ẹ wáṣẹ́ fọ́dún kan àbí? Kó tó dìgbà yẹn, mo ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ kan. Kí ni àwọn ṣe? Tó ṣẹ̀ṣẹ̀ rí ilé ìfowópamọ́. Ẹ lówó. Ọlọ́run tẹ́tí gbọ́ràn yín. Àmọ́ á sì mú ṣẹ. Kí ló dé? Kò sí ohun tọ́lọ́run lè ṣe. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé kò sí ohun tọ́lọ́run lè ṣe. Ó dáa. Ìbéèrè 9,500. 500. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Ránpò. Tí nǹkan bá ránpọ̀. Tí a bá rán nǹkan pọ̀. Bí aṣọ. Àbí? Bọ́ ṣe bá yín rán aṣọ yín. Ránpọ̀. Ẹ sún mi síwájú díẹ̀. Kí la ti fẹ́ sún yín? Ṣẹ́rí sísún tí mo ti sún yín mi tí ì sún ẹnì kankan bẹ́ẹ̀ rí ní orí ètò yìí. Bàbá ni wọ́n. Ránpọ̀. Tí a bá ọ̀rọ̀ ni o. téèyàn bá. Ó dáa, wọ́n á pè ní tó bá pèèyàn ní alárànpọ̀ àbí sísì, wọ́n lè pèèyàn ní alárànpọ̀. ẹni tó bá sọ̀rọ̀ báyìí tó jẹ́ báyìí la máa bá. Nísùúrù tí ò lóòótọ́ àbí. Bẹ́ẹ̀ni. Ṣé mọ nǹkan tó ń jẹ́ ìran, ẹ mọ tó ń jẹ́ ìgìrìbọ̀? Mi ò gbọ́ rí. Kí ló fòfò? Alágàbàgebè. Ẹ tún ti dàrú. Ẹ ṣeun. Èèyàn tó jẹ́ pé ibi tẹ́yìn gbé lọ bíi pé tó bá sọ̀rọ̀ kì í ṣe nǹkan tó máa bà yẹn kọ, èèyàn ti sọ nìyẹn di bóyá bí èèyàn tí ò lóòótọ́, ṣùgbọ́n èèyàn máa ń pẹ́ ọ̀rọ̀ sọ. Sarcasm. Ẹ̀dá ọ̀rọ̀ nǹkan tí ẹ mọ̀.
ẹ nílò láti ran ẹnikẹ́ni lọ́wọ́ èmi kàn ń ṣe yẹn fún ẹ. ẹ jẹ́ àtẹ̀síwájú ẹ ṣeun. ẹ̀dà ọ̀rọ̀ ni kéèyàn gbé oúnjẹ yẹn wá fún mi ṣé kí n gbé sílẹ̀ gbé lé mi lórí. dẹ̀ dùn mí ṣá. ìbéèrè ìbéèrè okòóléníẹgbàrún ó dín mẹ́rin. 1016. ẹgbẹ̀rún kan ó dín mẹ́rin ẹ jẹ́ wò. ọ̀rọ̀ onípọ́nà ni ọ̀run ẹ mọ̀ tó ń jẹ ọ̀run ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ onípọ́nà ẹ mọ̀ ó dáa sọ oríṣi nǹkan méjì tí Yorùbá ń pè ní ọ̀run. ọ̀sánjá ọ̀run dọ̀pá fún ọfà àkọ́kọ́. ọ̀run ẹ mọ̀ ọ̀run ọjọ́ márùn-ún mo fẹ́ sọ pé ọ̀rọ̀ ọ̀run dún ṣùgbọ́n ìyẹn jẹ́ ọjọ́ karùn-ún. ẹ ṣeun. kí ni Yorùbá ń pè ní. so nǹkan mi ò mọ nǹkan tẹ́ mú. ó yé mi. okòóléníẹgbàrún ó lé kan okòólélẹ́gbàrún lé kan. kí ni Yorùbá ń pè ní wíyọ̀. wíyọ̀. téèyàn bá yangàn báwo bí pé yàn màrìn fáńdá Fọláwíyọ̀ lójú ọ̀tá mi máa yọ fáńdá ọ̀pọ̀ lọ́yọ̀ fáńdá lójú ẹlẹ́gùsí kò lè yí láta àwòdì òkè tó ń fojú àná mi mo ti kí ló rí yẹn èmi ti gòkè àgbà Jésù mo dúpẹ́ mo rí yẹn ni màmá orin kọ́ ló kàn tiẹ̀ wá ṣe yí báyìí mọ nǹkan tó yan wíyọ̀. mo ti gbọ́ rí ní orúkọ Fọláwíyọ̀. a ti béèrè lórí Masoyinbo rí. mi ò rò bí àmọ́ bá pàdé rí. ó dáa o. Fọláwíyọ̀. wíyọ̀ tó bá níyàn wíyọ̀ ṣe é mọ̀ màmá gan ò mọ̀. èèyàn ń ṣe àṣejù. Fámiyọ̀. fi ọlá wíyọ̀ èèyàn fi ọlá yangàn. ẹ ń gbé lọ sórúkọ a ní wíyọ̀ lásán. wíyọ̀. wíyọ̀ téèyàn bá sọ̀rọ̀ tó tún dá padà. wíyọ̀ fọwọ́. tẹ́ bá ní Fọláwíyọ̀ ìyẹn ni pé ó ń fọlá fọwọ́ inú ọlá ló wà. tó bá sọ pé àlejò kì í wíyọ̀ ṣáájú onílé àlejò gbọ́dọ̀ fọwọ́ ṣáájú onílé wíyọ̀ fọwọ́. níbi tá a dé yìí ọkọ̀ ti lọ. kò burú. ẹ jẹ́ á tẹ̀síwájú. ìbéèrè. tẹ́ bá wà níbí ẹ ti sọ òyìnbó o ṣùgbọ́n màá fún yín nílọ́po owó. àdúpẹ́. ọ̀rọ̀ tí ní àjà yìí. màá fún yín nílọ́po owó yẹn lọ́nà méjì.
tẹ́ bá wà níbí. Yóyá. Ìbéèrè. Ẹgbàárún ó dín márùn-ún. Kí ni ìyàtọ̀ láàrin gègé àti gọ̀ǹgọ́? Gègé. Ẹ jẹ́ n wò. Gẹ̀gẹ̀ àti gọ̀ǹgọ̀. Àti gọ̀ǹgọ̀. Gògóńgò. Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú. Gẹ̀gẹ̀. Èèyàn máa ń yọ gẹ̀gẹ̀ lọ́rùn ni. Kí ni? Ó jẹ́ àìlera ọrùn. Àìlera, bẹ́ẹ̀ ni. Gògóńgò ńkọ́? Lọ́wọ́ nìyẹn, ó yá ìpàtẹ́wọ́ fún ẹ. Ẹ farabalẹ̀. Mò ń fi balẹ̀. Ìbéèrè. Ẹ̀ẹ́dẹ́gbàrún ó lé mẹ́jọ. Parí òwe Yorùbá yìí. À ń jẹ́ èkuru kó tán láwo. A tún gbọ́nwọ́ ẹ̀ sí. Ẹ̀mí ń ṣiṣẹ́ fún màmá o. Ó yẹ kí n wà ní ìpàdé mọ̀lẹ́bí bó ṣe jókòó yìí. Ṣùgbọ́n lọ́fẹ̀ẹ́ ti pè ló ti ní dandan mo gbọ́dọ̀ tẹ̀lé wọn. Ó yẹ kó àìlera ara mi. Ọmọ mi ń bí náà lọ pé màmá ṣẹ́ máa dẹ̀ lè tẹ̀lé wọn pẹ̀lú àìlera ara yìí ló máa lọ. Ìbéèrè. Ẹ jẹ́ o. Ìbéèrè ọ̀rìnléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó lé méjì. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀kẹ́? Remi. Ẹ̀kẹ́ àti ẹ̀kẹ́. Ẹ̀kẹ́. Ẹ̀kẹ́ àti ẹ̀kẹ́. Ẹ̀kẹ́. Ẹ̀kẹ́ jẹ́ ìjàkadì ní ẹ̀kẹ́. Ẹ̀kẹ́ ni ìjàkadì o. Ẹ̀kẹ́ ni ìjàkadì. Ẹ̀kẹ́ ìjàkadì. Ẹ̀kẹ́. Ẹ̀kẹ́. Màmá ṣe mọ̀. Wọ́n ní igba kìíní kan ní igba kẹ́ni fọwọ́ tilé. Kí ni ẹ̀kẹ́? Òpó tá fi ń gbé. Òpó tó gbélé dúró. Òpó tó gbélé dúró. Màá mú lè rí mi ṣe. Ẹgbẹ̀rún lọ́nà igba ni mo máa fún yín. Ẹgbẹ̀rún lọ́nà igba náírà ni mo máa fún yín. Màmá náà ní oṣooṣù màá máa fún yín ní ẹgbẹ̀rún lọ́nà 50 lọ́dún yìí. Ẹ má kúnlẹ̀ fún mi. Ní oṣooṣù ẹgbẹ̀rún lọ́nà 50 ṣúlẹ̀ ọdún yìí. Ọkà àkókò ni yín. Ọba ilé mi. Ó dáa, ẹgbẹ̀rún lọ́nà 50 lóṣooṣù lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀ lóṣù yìí ṣúlẹ̀ ọdún yìí. Tọ́lọ́run bá tún ràn mí lọ́wọ́ lọ́dún tó ń bọ̀, mo tún lè sọ fún yín pé ṣùgbọ́n ọdún yìí ni mo sọ báyìí, ọdún yìí ṣúlẹ̀ ọdún yìí tó bá ti di. Àmín. Àmín. Ó dáa. Kí ni ìbáṣepọ̀ yín àti màmá? Ẹ súnmọ́ra gan àbí? Bẹ́ẹ̀ni. Tẹ́ fi lè sọ pé wọ́n gbọ́dọ̀ bá yín wá.
ìjọ tó ti sọ ní ká bá ti pè màmá ní ẹ máa bá ń dé má sí i. àjọ máa ń wo ètò gbogbo ìgbà ni. àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní ṣé màmá tó fẹ́ mú lọ yìí máa lọ ní a pè mọ́tò tá máa ń tẹ owó lórí ẹ̀ tó máa sọ yìí tó máa gbé wa débi a máa wọ̀ máa gbé wa débi. dọ́dà kò sí wàhálà kò sí wàhálà kò sí wàhálà kò sí wàhálà. ẹ ṣé gan ni tẹ wá yẹ́gàn yìí tẹ wá eléyìí kẹ́ máa fi mu omi àwọn ìwé ló wà ń bí fún yín eléyìí náà kẹ́ máa fi di kọ́kọ́rọ́ yín mú aṣọ ló wà ń bí fún yín náà aṣọ ni fi síbẹ̀ ẹ ṣé gan ni tẹ wá. ẹ ṣé gan. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí í ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọpọlọ a tún ti ṣe tèmi o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o tí ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi ń wò wá ní sáà yìí kó tó dìgbà míì Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba nímí ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà rẹ arégbèdì sọ̀dọ̀ fi rúkọ arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédèjì ọba kó tó dìgbà yìí rẹ o. èdè yìí kò gbọ́dọ̀ parun ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí Kamari Mama Soyinbo Kamari Masoyinbo ń bí Kamari Mama Soyinbo Masoyinbo má ṣe Soyinbo kálejò máa lo èdè mi ni ó sọ Masoyinbo má ṣe Soyinbo.